Dítarónómì orí 26 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 19. Yóò sì ṣe nígbà tí ìwọ bá dé ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ ní ìní, tí ìwọ sì gbà á, tí ìwọ sì jókòó nínú rẹ̀, kí ìwọ kí ó mú nínú àkọ́so gbogbo èso ilẹ̀ rẹ tí ìwọ ó mú ti inú rẹ̀ wá tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, kí ìwọ kí ó sì fi sínú agbọ̀n, kí ìwọ kí ó sì lọ sí ibi tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn láti fi orúkọ rẹ̀ sí. Kí ìwọ kí ó sì tọ̀ àlùfáà náà lọ tí yóò wà lé ọjọ́ wọn nì, kí ó sì wí fún un pé, èmi jẹ́wọ́ lé òní fún Olúwa Ọlọ́run rẹ pé èmi wá sí ilẹ̀ náà tí Olúwa búra fún àwọn bàbá wa láti fi fún wa. Kí àwọn àlùfáà kí ó sì gba agbọ̀n náà lé ọwọ́ rẹ, kí ó sì gbé e kalẹ̀ níwájú pẹpẹ Olúwa Ọlọ́run rẹ. Ìwọ ó sì dáhùn, ìwọ ó sì wí níwájú Olúwa Ọlọ́run rẹ pé, ará Síríà kan tí ó ń ṣègbé ni bàbá mi, òun sì sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, ó sì ṣe àtìpó níbẹ̀ tí òun ti ènìyàn díẹ̀, níbẹ̀ lé ó sì di orílẹ̀-èdè ńlá alágbára àti púpọ̀. Àwọn ará Íjíbítì sì hùwà búburú sí wa, wọ́n sì pọ́n wa lójú, wọ́n sì di ẹrù wúwo rù wá. Àwa sì ké pe Olúwa Ọlọ́run àwọn bàbá wa, Olúwa sì gbọ́ ohùn wa, ó sì wo ìpọ́njú wa àti làálàá wa àti ìnira wa. Olúwa sì mú wa láti Íjíbítì jáde wá pẹ̀lú ọwọ́ agbára àti àpá níná, àti pẹ̀lú ẹrù ńlá, àti pẹ̀lú iṣẹ́ àmì, àti pẹ̀lú iṣẹ́ ìyanu. Ó sì mú wa dé ìhín yìí, ó sì fi ilẹ̀ yìí fún wa, ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin. Ǹjẹ́ nísinsìnyí kíyèsí, èmi mú àkọ́so ilẹ̀ náà wá tí ìwọ Olúwa fi fún mi, kí ìwọ kí ó sì gbé e kalẹ̀ níwájú Olúwa Ọlọ́run rẹ, kí ìwọ kí ó sì máa foríbalẹ̀ níwájú Olúwa Ọlọ́run rẹ, kí ìwọ kí ó sì máa yọ̀ nínú ohun rere gbogbo tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ àti fún ará ilé rẹ, ìwọ àti ọmọ Léfì àti àlejò tí ń bẹ láàrin rẹ. Nígbà tí ìwọ bá dá ìdámẹ́wàá àsunkún rẹ tán ní ọdún kẹta, tí í ṣe ọdún ìdámẹ́wàá, tí ìwọ sì fi fún ọmọ Léfì, àlejò aláìní baba àti opó, kí wọn kí ó máa jẹ lí ẹnubodè rẹ, kí wọ́n sì yó. Nígbà náà ni kí ìwọ kí ó wí níwájú Olúwa Ọlọ́run rẹ pé, èmi ti mú ohun mímọ́ kúrò nínú ilé mi, mo sì ti fi wọ́n fún ọmọ Léfì àti fún àlejò àti fún aláìní baba àti fún opó, gẹ́gẹ́ bí gbogbo àṣẹ rẹ tí ìwọ ti pa fún mi. Èmi kò ré àṣẹ rẹ kọjá, bẹ́ẹ̀ ni èmi kò gbàgbé wọn. Èmi kò jẹ nínú rẹ̀ nínú ọ̀fọ̀ mi, bẹ́ẹ̀ ni èmi kò mu nínú rẹ̀ fún ohun àìmọ́ kan, bẹ́ẹ̀ ni èmi kò mu nínú rẹ̀ fún òkú. Ṣùgbọ́n èmi ti gba ohùn Olúwa Ọlọ́run mi gbọ́, èmi sì ti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìwọ pa láṣẹ fún mi. Wó ilẹ̀ láti ibùjókòó mímọ́ rẹ wá, láti ọ̀run wá, kí o sì bùsí fún Ísírẹ́lì ènìyàn rẹ àti fún ilẹ̀ náà tí ìwọ fi fún wa, bí ìwọ ti búra fún àwọn bàbá wa, ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin. Ní òní Olúwa Ọlọ́run rẹ pàṣẹ fún ọ láti máa ṣe ìlànà àti ìdájọ́ wọ̀nyí. Nítorí náà kí ìwọ kí ó máa pa wọ́n mọ́, kí ìwọ kí ó sì máa fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ ṣe wọ́n. Ìwọ jẹ́wọ́ Olúwa ní òní pé òun ni Ọlọ́run rẹ, àti pé ìwọ ó máa rìn lé ọ̀nà rẹ̀, ìwọ ó sì máa pa ìlànà rẹ̀ mọ́ àti àṣẹ rẹ̀ àti ìdájọ́ rẹ̀, ìwọ ó sì máa fetí sí ohùn rẹ̀. Olúwa sì jẹ́wọ́ rẹ ní òní pé ìwọ ó máa jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ, bí òun ti ṣe ìlérí fún ọ, àti pé ìwọ ó máa pa gbogbo àṣẹ rẹ̀ mọ́. Òun ó sì mú ọ ga ju orílẹ̀-èdè gbogbo lọ tí ó dá ní ìyìn, ní orúkọ àti ọlá, kí ìwọ kí ó lè máa jẹ́ ènìyàn mímọ́ fún Olúwa Ọlọ́run rẹ bí ó ti sọ.